A kí yín káàbọ̀ sí abala ìtàn kékeré. Ìtàn ìgbésí ayé ẹni tí a ó máa gbéyẹ̀wò lórí ètò lónìí ni Faith Oyedepo. Faith Oyedepo ni ìyàwó ọ̀mọ̀wé David Oyedepo tí ó dá ìjọ Living Faith sílẹ̀. Òun sì tún ni olùṣọ́ àgùntàn àgbà fún ìjọ Faith Tabernacle tí ó wà ní Canaan Land, Ọ̀tà ní orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú ọkọ rẹ̀, àwọn méjèèjì jọ ń kéde ìyìnrere Jésù Kristi káàkiri orílẹ̀-èdè àgbáyé pẹ̀lú èròǹgbà láti tú àwọn tí ó wà nínú ìdè sílẹ̀. Ọlọ́run fún wọn ní àṣẹ yìí ní ọdún 1981 tí wọ́n sì bẹ̀rẹ̀ abala ti ìjọ ibẹ̀ ní ọdún 1983. Fún ọ̀pọ̀ ọdún báyìí, Faith ti jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́ fún ọkọ rẹ̀ tí ó sì ń sa ipá rẹ̀ láti rí wípé ìjọ wọn ń lọ bí ó ṣe yẹ kí ó lọ. Olùṣọ́ àgùntàn Faith ni kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn ní àwùjọ wa nítorí ipa takuntakun tí ó ń kó ní inú ìjọ ọkọ rẹ̀ àti bí ó ṣe ń kó àwọn obìnrin ìjọ yìí papọ̀. Bẹ́ẹ̀ sì tún ni ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tí ó sì tún ti ṣe àwọn ètò káàkiri orí ẹ̀rọ móhùnmáwòrán àti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì. Ó jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọ̀dọ́ àti fún àwọn obìnrin yòókù nípa bí wọ́n ṣe lè ní ìdílé aláyọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere, ó ti lo ara rẹ̀ láti ṣe àpẹẹrẹ rere fún àwọn ènìyàn bí ó ṣe yẹ kí obìnrin rí ní àwùjọ wa. Ó tún ti fi hàn àwọn ènìyàn bí ó ṣe pàtàkì sí láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ní ìgbà tí àìsàn dojú kọ ọ́, ṣùgbọ́n tí ó borí àìsàn yìí pẹ̀lú ìdúróṣinṣin àti ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run. Faith fi ohun gbogbo hàn àwọn ènìyàn nínú ìwé rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní Rescued from Destruction. Ìrírí yìí ni ó tún mú kí ó túbọ̀ ní ìfẹ́ àti ìpòǹgbẹ láti rí wípé àwọn tí ó wà nínú ìdè di olómìnira. Ọlọ́run sì ń lo ìránṣẹ́bìnrin yìí bíi ti àtijọ́ tí ó sì ń polongo ìyìnrere Jésù Kristi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Òun àti ọkọ rẹ̀ ni wọ́n jọ ń mójútó ìjọ wọn tí wọ́n sì tún ní ilé ẹ̀kọ́ gíga báyìí. Láìpẹ́ yìí ni wọ́n tún ṣí ilé iṣẹ́ ọkọ̀ òfurufú. Ọkọ Faith Oyedepo, ìyẹn Bishop David Oyedepo, ni olùṣọ́ àgùntàn tí ó ní owó jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run sì fi ọmọ rere ta òun àti ọkọ rẹ̀ Bishop David Oyedepo ní ọrẹ. A gbà ní àdúrà wípé kí Ọlọ́run má ṣe fi ẹbí àti iṣẹ́ ìránṣẹ́ Bishop David Oyedepo àti aya rẹ̀ Faith Oyedepo sílẹ̀. Tó kò ní jù báyìí lọ ní abala ìtàn kékeré. Ìyókù tún di ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà.